gbogbo ọmọ May ẹ pariwo ọpẹ́ o. You may believe me, you may not believe me. Bí wọn ò bá bí ọ lóṣù May, o ní láti wọ́n ọmọ May fẹ́. Bí wọn ò bá bí ọ lóṣù May, àní o ní láti wọ́n ọmọ May láti fi ṣọ̀rẹ́, torí wípé àwọn gan ni wọ́n ń pè ní adùn bárìnmọ́tòsí. Tẹ́ ẹ bá rẹ́ni tó jọ́gùn, oṣù May kọ́ ni wọ́n bí o. Tẹ́ ẹ bá rẹ́ni tó yọ̀lẹ, oṣù May kọ́ ni wọ́n bí. Tẹ́ ẹ bá rẹ́ni tí ń parọ́, jalè tàbí ṣòfófó, ó dá mi lójú kì í ṣoṣù May ni wọ́n bí, nítorí pé àwọn olóríire, àwọn ọlọ́lá àtàwọn gbajúmọ̀ ènìyàn la bí nínú oṣù May. Gbogbo ọmọ May, ikú ò ní rùn lọ́dọ̀ yín o, ikú ò ní rùn yín, àrùn ní rùn lọ́dẹ̀ yín, ibi ó ti rù kó kéré mọ́ oníkò ní rùn ní sàkání yín. Oṣù karùn-ún ni yín, ire ni ó máa rùn lọ́dẹ̀ yín. Gbogbo ọmọ May, mo bá yín yọ̀. Èmi Akínọlá Ọlámídé ọmọ bàbá Abíóyè ni mo ń bá ọmọ May yọ̀ wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Gbogbo ọmọ May ẹ pariwo ọpẹ́ o.